الله أكبر. هذا أنا بقول لك بس كي كنيك أنجوكم. الله أكبر. تجوكم بموكو. الله أكبر. أدام الله وياتنا. أرون لو أتوما إن كنت ناسي يا ها لم ينسى الله. تي وباك باك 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 بون تي ودا توسي أرون وبا تودا تودا نتوسي فو كوني باك باك. الله أكبر. يا فارحة ينام بول إنسان. اقرا ما يناسب ما نكره حياكم الله ليس كل ما كتب تكرهون حياكم الله بل ما يناسب ما كنا عليه حياكم الله ينبه الانسان اذا كان بها كيما ما فواني كوكانيرو بما قدم واخر اسيتو كوكوسي leri le aye pe eyan koko bere ese ati yi to se gbeyin ti o tu ba ti malaika fi de allahu akbar odo kan be yuna bawo furara re ke allahu akbar ikra kitabaka kafa bi nafsika al yawm alayka hasiba nje ki wa si eni o ti ran yin leti wi pe gbogbo n te gbe le aye se won o gbe paper le se waju pe ke defend e allah ẹrù òsì báyìí ẹlòmíràn wà ní wáàsí àtùmọ̀dọ́gbọ́n yọ à ń sẹ̀ tí ẹlòmíràn ẹ̀yà ìlànà wáàsí lọ́wọ́ o níbi tí ojú màláìkà tẹ́pẹ́ ọwọ́ kálukú àtẹnu kálukú etí kálukú ojú kálukú ni màláìkà ń wò ìsì ń wo ọwọ́ rẹ̀ bọ́ ṣe fẹ́ yọ owó lọ́wọ́. Allah. La ilaha illallah. Eri ibu wo lo to keyin o ji nkan niru joko yi. Allah. La ilaha illallah. Eyan melo ni o sadua fo ti o to apapo oye tin be njoko yi. Allah. La ilaha illallah. Ori nkan nlele. O ya fi lo pe ah adewo re o. Mo ri nle ni o ta lo ni. Eyi to gbe un kilo fe fi se. Níbo ló fẹ́ tó ọ níbo ló tó nù gbèsè ayé ẹ ta ló ra òsì fúnra rẹ tó ẹni tó kó bọ̀tà máa ra sí. Gbogbo oyè gbogbo oyè àdúgbò Èkó yìí onífẹsẹ̀ ẹni dé láyé bọ̀ bàtà. Torí tí wọ́n kọ́ fún ni pé ìyà tí pé ẹni kó bàtà mi ìyà tí bàtà á jẹ. Orúkọ ọjọ́ jẹ náà. Ẹyẹ mẹ́wùlẹ̀ wí kíní kan pé ó ti kó gbogbo iye wàhálà tó yẹ kí n ṣe láyé ọlọ́mọba ń transfer rẹ̀ sérí ẹ̀. Allahu akbar. Ó parí. Ó ti mú láìlọ́nù dúdú dání tí kò bá ti ń bàtà sí. Nínú tí yóò gbọ́dọ̀ kó ní bàtà. Ìtí wọ́n fi ń tẹ̀gbẹ́ ṣé fi ń tẹ̀tọ̀ ọwọ́ ají kó ọkọ ìgbé àtìtọ́ kó mọ́ra ọkọ gbogbo aburú tẹ̀tọ̀ ọ̀hún ọ̀pá pọ̀ mọ́ tiẹ̀. Inú mi dùn pé kí gbogbo òjòkó ìbàdí pọ̀ tó yẹ kò sólè ń bí. Alhamdulilayi rabbil alamin. Kòsákòbá kòsákòbá. Yóná báwòlè ìsáánú yóò wá ìsẹ̀ bímá kọ̀dọ̀. Ọjọ́ kan bọ̀ wá yóná báwòlè ìsáánú tí wọ́n mọ fún ọmọnìyàn kọ̀ọ̀kan nírò bímá kọ̀dọ̀ máa wà á yóò wá ìsẹ̀. Àkọ́kọ́ ẹsẹ̀ tó kọ́kọ́ sẹ̀ àti èyí tó fi tilẹ̀kùn ẹsẹ̀ tó kúrò láyé. Ó wà gbèsè wájú ẹgbẹ́ tó ọ̀ya òun ṣe fáàrí pa ọ̀ṣiṣẹ́ rẹ ẹsẹ̀ rẹ ni. Balili nsánu ala anafusi basirato. Balili nsánu ala anafusi basirato. Ọ̀rọ̀ tá à ń sọ̀hún adúró níbẹ̀ hún a tún fẹ́ sọ̀mí pé lálẹ́ kìámà
الانسان اني كوكا بصيرة على نفسه الله لانك يا ما يوري اكري لا يبديجي الله اكبر الله اكبر ابي نعم بل الانسان على نفسه بصيرة ولاني اتاوين ادادو ابي كان يومان يكوكا oni fi oju okan re ri gbogbo iye aburu to se Allah Allahu akbar abi kani omo ni yoko kan yo ri bo se to bo se mo la kiyama Allahu akbar balil insanu ala nafsihi basiratan omo ni yo ri ntonto nibi ti awon tin ji alaye tin wo je ni ti pogi aliara si o wa leri won Allahu akbar iyati ori je ti ori mo laye abi baba ti ori je ti ori mo laye ti gugu wa iri je iri mo yiyi ko sodo ta olohun ya ji alaye ko tin ji alaye kiyama olohun ge so ba labo si Allahu akbar Allahu akbar awon wo lo raye se lohun ju eni o ba nini awon ti won nini won ni won laaye fese won lasiko fun tene ko godo debi afese ni won ma se eyi ti won se nu le nbe nbe tene ko godo debi eyi ti won tun wo play le se nbe nbe Allahu akbar Allahu akbar الله اكبر ولا عليكم معاذرا من القيامه ولا عليكم معاذرا انتي يوسف تي وفي بوغو اسره ها يوجيا ولا عليكم معاذرا كبا رجو لا تارو داله الله اكبر كما سنتو فاتون في سي inira ni kenekan ni law alikum azira o ke ba fi gbogbo asiko re rojo n to je ko ngo se yegia Allahu akbar la tuharrik bihi lisanaka litajala bihi olohun pari oro yi ni o wa ko gisi ojise la muhammad sallallahu alaihi wasallam لا تحرك لسانك ايو النبي صلى الله عليه وسلم متتي ما يرى ما لو اريا هاره لتعجل به لا تلما كانجو غا القران ما ملائكه تو مو ولنو الله بي كما با غبغي حياكم الله se ma pe n teyan ba fe oro teyan ba fe o ni fe ki eyo kun ta danu hayakumullah Allahu akbar la tuharrik lisanaka bil qur'an litajala bil qur'an hayakumullah abi litajala لبياني مكاجو ماكي سي مكاجو نيبا توماري اوان تيوان با محمد لوبا صلى الله عليه وسلم وصو اسيسير نيباتي القران با فدي abi ngba ti malaika jibril ba fe mu nkankan wa yan kalibu jismuhu aynan sallallahu alaihi wasallam Allahu akbar
murahafat al-hadaqa gbogbo ara re bi o wa di oju to fe lati le ri gbogbo nti jibril mu wa ti jibril ati gbogbo to fe ma so nigba na ko le gbo nkan kan mi sallallahu alaihi wasallam wa alihi wasallam odan walaye amin gbogbo wa agboye imo allahumma amin imo taye imo tesin olon fi sinu okan wa amin olon nitori